fún òṣè fọ nígbà tó pé látara pé ló kọ lẹ́yìn àfa bá débi kẹ́ ẹ máa sáwó látara pé ló kọ lẹ́bàá débi kẹ́ ẹ máa sèmúlẹ̀ látara pé ló kọ kò síbi tẹ́ ẹ tójú bọ̀ sókọ yìí náà bómi ìbẹ́ntòsí ìbẹ́ntòsí lọ́dọ̀ àwọn àfa tó ní tí ó sùn ọ́ súnmọ́ àwọn àfa lọ wọ́n àwọn tó màtíríà ò bá kù àwọn tí wọ́n máa mú sàárì bàyáàni àwọn tí wọ́n máa tẹ̀ǹgímù àwọn tí wọ́n máa abúmíkìrà yìí àwọn tí wọ́n máa mítínà yìí bẹ́ẹ̀ yẹn ṣe ga ń bẹ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ tí wọ́n bá lù fún ọ bẹ́ẹ̀ tí wọ́n lu wàrà fáná màkánà àlíyá tí wọ́n bá lù fún ọ tí wọ́n á gbé sílé tàràkì àtòkò nílé tàdálìyá wọ́n á pa àwọn akẹ́kọ̀ọ́ pọ̀ mọ́ nínú ràwọ̀ àwọn àràwọ̀ tó lágbára jù tí wọ́n pa á pọ̀ mọ́ èyí tí ga jù ní oko ọlọ́run tí wọ́n pa á pọ̀ mọ́ èyí tí ga jù ní oko àwọn ànábì tí wọ́n pa á pọ̀ mọ́ èyí tó ga jù ní oko ọjọ́ tí wọ́n pa á pọ̀ mọ́ èyí tó ga jù nínú àsìkò tí wọ́n pa á pọ̀ mọ́ èyí tó wá ga jù nínú àṣẹ bí àwọn àṣẹ ti tara wọn yọ àti omi ọ̀tọ̀ àṣẹ náà ọ̀tọ̀ àṣẹ atẹ́gùn ọ̀tọ̀ àti obìnrin ọ̀tọ̀ àṣẹ àdìjànà ọ̀tọ̀ ọ̀tọ̀ àti ọ̀tọ̀. Ayyadakumullahu bi nasrihi. tí wọ́n pa yìí tó ga jù náà àṣẹ tí wọ́n pa á mọ́ tí wọ́n wá kàn wọ́ wípé báyìí là á ṣe tó o bá ti ṣe bẹ́ẹ̀ wọ́n náà bọ́ sí màkàmá Ìdírísà. fil kitabi Ìdírísà innahu kana siddiqan nabiyyan tọ́ba lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ wọ́n fi hàn nígbà báwo lè yẹn sáyé owó yìí náà bá ní wọ́n tẹ́lẹ̀ àwọn àbá ń bẹ́ẹ̀ tí wọ́n tẹ́lẹ̀ ti ń bẹ lọ́dọ̀ wọn tọ́ba tó bá kọ́ lára àrọ́mọdọ́mọdé ò tó tó sì mọ́ ìjọ náà lára sáyé àbí ń bẹ lọ́dọ̀ àwọn àfa wọn máa bí wọn ṣe kì í. àṣírí ni jàdù làwọn mọ́lá màmúdúdá àṣírí ni ọ̀fánà mọ̀kánà àlíyá àṣírí ni ó lè léyìn oúnjẹ ń bọ̀ rọ̀fánì àmàkánì àlíyá ọ̀rọ̀ bìrìkà odidi àsìkò àwọn àfa tẹ́lómi ìborí fúnnu kúdí àmọ́ kọ́ tiẹ̀ rí nǹkan kan kọ́ tiẹ̀ rí mú lọlé kọ́ ọmọ pé ìdáàmú náà dà ẹ̀yin lẹ̀ dà. Ayyadakumullahu bi nasrihi. rafaniawu nìkan ni ọyọ wọ́n rafaniawu makana àlíyá. kíni ká àdìgbànú kan ọ̀sẹ̀sẹ̀ wá ń pè tí ó tó máa fi bí àbùkátà kíni ká àràwọ̀ kan ọ̀sẹ̀sẹ̀ ń wò ràwọ̀ kíni ká àwáyí ọ̀kan nà yí sí ọ̀kan sẹ̀yídì ní ọjọ́ bá ṣe àwáyí tí o ti sẹ̀yídì kọ́ sọ́dọ̀ ń kó ní sátì rẹ ní. kọ́lá lẹ́sí ìjàwó ìdìbò ìdálí kìtà. sọ́dọ̀ ìjànú ni sí ìdáná ìṣẹ̀ máa ń pè ní ìdáná ìṣẹ̀ máa ń pè sọ́dọ̀ ìṣẹ̀ ti pẹ́. inda ilmu min alkitab wa kan afa inna afa tin be lára nabi semanu we si sa nabi afa ni àwa fi ma be yan se mu fu aga han inda ilmu alkitab ora mi gbólóhùn tí ẹ tó sọ ni yí pé ana ó lè mi ma gba ta ni ngba ife tu fẹ́ sọ ó ní ana bàtà afa yẹn náà fẹ́ sọ ó ní ana yemi ti nabi babula yari tada ile tori muka ó ní máa mú fàgà ni wá gbọ́ babula tó di yí pé ayari tada ile tori muka gbọ́ ìgbà tá a ti gbó ìwọ náà wojú rẹ̀ wo ìgbà tó ti ṣẹ́jú wo ìgbà tó ti ṣẹ́jú orí láàrin kéé pé kọ́ yájú kọ́ padé ní wí fún o kó tó di pọ́n ṣẹ́jú péńpéjú rẹ̀ yóò lókè jọ́ wálẹ̀ àgbódiwájú ẹ̀ yóò sọ. Falama ra'ahu mustakirran indahu qala hadha min fadli rabbi. Ànábì máa ní kí n tó ṣẹ́jú kí n tó díjú kí n tó ṣẹ́jú pé láàrin títí wo ti bá gàdùn títí wájú ẹ̀. Qala hadha min fadli rabbi. Ànábì máa ní àṣà mi fọ́dí rabbi. Eléyìí àṣẹ ọlọ́run ọba ní eléyìí o tó ṣe fún mi. Liyabluwani àsìkò àwọn akífòrò. Ọwọ́ àfìsàdánwò fún mi ní ìdúpẹ́ ni àdìsí kìfèrí. Wọ́n máa ń ṣàkárá bọ́ bá dúpẹ́. àìná máa yẹ sí kúrò ní dáfí. Ajá mo dúpẹ́ fẹ́rẹ̀ ara mi wà máa ń kàfàrà báyìí nàrà bí gani yóò gani. Àwọn kan sọ làwọn. Sáwọn
àṣírí eré àtẹ̀tí wọn kó ká ló pé ní. ìfẹ́ bá wẹ̀ lómi alóhùn náà máa ṣírí mo ní ọkà bọ̀. tiẹ̀ bọ̀ ọmọ àṣírí àwọn àdàlára rẹ ti jẹ́. ó lọ ọmọ tíra bí a ṣe kó kájú alẹ́ ti dáyé nù ó kó ká tó fi kú náà ni. bí a bá ń bí ní sí ọmọ adakọ̀ ọgbẹ́ lérí òun mọ kíríkà òun mọ bàtúta òun mọ sánsání òun mọ bàtà tíya iṣẹ́ bàtà tíya dàlára rẹ tá a rí. àṣírí ni wọ́n ń pè ní kani sókòlá wọ́n ń pè ní kàbí kẹfíà àwọn tó mọ́kọ́ lọ́wọ́ ní kúndì. ẹrù káfíìsì ẹrù sílé ní kúndì. ìkàsíwájú ẹ̀rí kò sí nǹkan tó tó kúrí bá. ọwọ́ alẹ́gbẹ̀ẹ́ tó tóbi o tún wà kánká o ní àmọ́tẹ́kù. ẹgbẹ́ ọlọ́run kúríbà píntọ́sì máa tó kò sí tótó ìjọ tí fìrì ọ̀nà tó pe àwọn èèyàn rẹ̀ ọ wá ní pé ẹ̀yin alágbígba ẹ̀yin tẹ́ ẹ máa dán pa ẹ wá pidán òrí ń bẹ́ àwọn wá ń bi fìrì ọ̀nà pé táwọn bá wá pidán yìí fún ọ̀tán àríkọ́sọ̀tì kọ́ táwọn bá pìdá ìfọ̀tán kí ni tó fẹ́ fún àwọn ìsìnpapọ̀ gift ni ẹ̀sán àwọn lọ fẹ́ san fáwọn táwọn bá pìdá ìfọ̀tán èso. Bàlámẹ́jà sára túkọ̀ lórí fìrì àwọn náà. nígbà táwọn òpìdá dé olówó lọ pa àwọn tó mọdé pa wá nígbà gbogbo wa dé wọn sọ fún fìrì ọ̀nà yìí pé. àyínná lànà lájìrà ìgbóná nánú nígbà níbí náà. ìjẹ́sàn bẹ fún wa bí. báwa la bá borí lẹ́yìn tó ní àwa ṣe pẹ̀lú Musa káàánú òpinnu àgbà ká fi gbé idán tiẹ̀ mi ìdí ẹ̀san bẹ fún wa tó sàn fún wa. kọ́lá nàám. fìrìọ́nà níbẹ̀ ni ẹ̀san wà. wàyí dàkún ìsánlábìnà limu kọ́rábì. ó ní ká yóò lè rọrùn. àmín ọlọ́run yóò gbà pé kò ṣe mistake gbogbo ẹ̀dá tó bá ti rí tó ṣe mistake tí ọba ti gba fọ́ọ̀tì ẹ̀ èṣù nílò kò ní consent ìyá gbọ́dọ̀ ní consent láàrin òwò àtọrọ àtọjọ ọ gbọ́dọ̀ ní consent láàrin ẹ̀dá ṣẹ̀dá consent gbọ́dọ̀ wà láàrin ọkọ àtaya gbogbo ìgbà tí wọn kò lọ́mọ sọ pé alright wrong kọ́ bá wrong tó kọ́ wrong bí wọ́n kọ́ bí àwọn ìyàwó bá wrong sọ pé wrong láàrin bàbá àtọmọ bá wọn bá ṣàbòsí fọ́mẹ àbòsí mistake fi hàn pọ̀ wrong bí má bínú mo ṣe mistake wọ́n máa náà lè sọ pé dáadé ẹ̀ má bínú kó ṣe mistake ọlọ́run kan ní òní fi take ìlànà kàmẹ́. ní mùsíbà danger lọ́lọ́run pè ọlọ́run ní ẹni tá a bá fi kankan nínú márùn-ún yìí tó bá mọ̀ gbọ́dọ̀ ọlọ́run ní ti ń wa tó wá ní kọ́ọ̀lù náà lè láì wáyé ní ààyè rẹ̀ ọ̀jọ̀ ìwọ ọlọ́run ló fún wa ọ̀dọ̀ ọlọ́run padà sí ó ní wùláyíká. wùláyíká lè hí salawatun min rabbi wa rahmatun wa ulaika humul muhtadun. ọlọ́run láwọn ti kíkí tọ́ sí ni. alayhi salawatun min rabbi wa rahma. àwọn kíkí tọ́ sí ni tẹ́mi ọlọ́run ọba tí mo fẹ́ kí márààrún yìí ó wá fún wa ní solúsàn mẹ́rin kọ̀ wá rí ní sí solúsàn ẹ̀yọ̀ kan lánàá bí wàá nàkún gbèsè yìí mí nàlá ọ̀fù. àlẹ́ ọ̀fù ìbẹ̀rù ní jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ní ẹ̀rù bà yìí mí nàlá ọ̀fù wà ní júwì ebi ní jẹ́ bẹ́ẹ̀ ọ̀fẹ́ bí ọ̀pọ̀ ọmọ ọ̀fẹ́ kẹ́rù ọ̀bọ̀ ọmọ ọlọ́run mú solúsàn méjèèjì wá ìtòbi solúsàn méjèèjì ní ìlà fi Quraysh. ìlà fi ìlà tẹ̀síta ìwà sọ́yìnbí pàlì àbùdù rọ́bà sàlìbẹ́ẹ̀tì lẹ́sìn àtàmọ́ mi ju ìwà àmàna mi nìkan. ó fi hàn ṣe solúsàn méjì ọ̀fù wà ní júwì ẹlẹ́kẹ̀ẹ́ta. wànàkìtì mi náà yà mọ́ wá. kìí ṣe gbogbo ẹni tó ṣọ́ọ̀bù láyé ní gbẹ̀yàn kìí wá ṣe gbogbo ẹni tó gbọ́n láyé ní rí ìkànṣe òun náà ṣe wàhálà títí yọ àníwáyé mi yọ máa bí rẹ̀ pé irú mi ọ̀gbẹ́ kéka pé mi ò sọ síbi rá ó ti rí pé gbogbo tí a fi sọ síbi láyé lòun ní àmọ́ kò débẹ̀ ẹnì kan sì ń bẹ tí nǹkan kò yé tó nǹkan ọlọ́run sì ni wọ́n kò gbèdá sọ́rọ̀ ayé ẹni tó wá gbọ́n ọ̀rọ̀ ayé máa lọ bí ẹ̀tọ́ mọ́ bá wọ́n ti máa kó tòun náà gbọ́n
ìgbàfẹ́fọ̀ rẹ ni. èyí tó bá dé àdìgbà báfẹ́fọ̀ rẹ tọ́nà ń sànú rẹ nínú mọ̀lẹ́bí ọbára rẹ nọ́mbà 1 nínú ìlú ọbára rẹ nọ́mbà 1 láwùjọ ọbára rẹ nọ́mbà 1 ọlọ́run wá ní kọ́dà fún ọtajà ọwọ́ rẹ bí ọkàwé ìwé bí òkèwú ọ̀rọ̀ náà lọ òṣòṣèlú ọjẹ́ lọ́mbẹ́ gbogbo omi tó bá bára rẹ ní tọ́nà ṣe dáadáa sọ. إليك ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين. ألا تبغي الفساد في الأرض. ọ̀pọ̀lọpọ̀ mádèjì àwọn ẹ̀dẹ́ ọ̀jẹ̀ dáadáa ni wọ́n máa dọ́dọ̀ àwọn ẹ̀dọ́ ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ nàró àwọn èèyàn rẹ̀ ẹ̀mpáwà àwọn gbogbo ẹni tí bá wálẹ̀ wọ́n ti di àwọn wàá fà kọ́ra bọ́ bá tún fà bí yóò tún máa fi wọ́ ó sì máa wọ náà ní ìdúpọ̀ láti oṣù oríire nínú ọ̀nàró ẹ̀ bẹ́ẹ̀ tọ́ba nàró ẹ̀ bẹ́ẹ̀ tọ́ba ṣe dáadáa ní bẹ́ẹ̀ látara dáadáa tó ṣe gbáàsì nù ká máa sára. Allahu ilayka wàlá dábúrí bàbá àdàbílẹ̀ àìdí. ọlọ́run máa balẹ̀ jẹun má wà nínú ìjọ dá sí mi lọ́rùn kí ni ọ̀sẹ̀lẹ̀ agbára wa gbé owó tọ́nà ń fún wa gbé gbogbo nǹkan pọ̀ balẹ̀ jẹ́ má balẹ̀ ọlọ́run jẹun. Inna Allaha la yuhibbul mufsidina. ọ̀fẹ́ràn àwọn tí bá balẹ̀ jẹ́. qala innama utituhu ala ilmin. ìrìn èèyàn mẹ́ta láyé tọ́nà ọ̀bá sí pẹ̀lú ẹ̀ tí ọ̀bá sì máa ń gbọ́ wá sí kọjá kéèkì yóò sílẹ̀ ìwà tí wọ́n fẹ́ máa ń wù ní pé àwa ni. ẹ fi wọ́n lẹ̀. àwa ni. ẹ fi wọ́n lẹ̀ yóò dariwo lẹ̀. ọ̀la òun ni pé téèyàn bá lówó yàtọ̀ fún pàṣẹ ẹ̀bù ìwà tarókùn bẹ́ẹ̀ ló wù. ibi àwa ni bẹ́ẹ̀ téèyàn bá ní ìmọ̀ inú títí ẹ̀dá láyé nìyẹn tí máa jẹ́ gàgà àwọn tí máa jẹ́ gàgà fún yàn tí máa bá pọ̀ kò ní jó orí náà ní tọ́ ẹ̀kọ́ orí náà ní tó bá pọ̀ kò ní jó orí náà ní tọ́ ẹ̀kọ́ orí náà ní tágbára bá pọ̀ kò ní jó orí náà ní tọ́ ẹ̀kọ́ orí náà ní mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ akókó káwọn náà owó ń bẹ ìmọ̀ ń bẹ agbára ń bẹ. àwọn alámúyà alámú. ọ̀rọ̀ gàtọ̀ kọ́ máa mí sẹ́ òun lọ́kọ́ sẹ́fà ó ti mú abọ́ ẹ̀wà ó ti fi gbà lé ní lọ́rẹ̀ wà wá fún mi nígbà náà wọ́n bá sì wọ ọ̀gá mẹ́mẹ́ kọ̀rọ̀ náà lọ ọmọ wọn bá fẹsẹ̀ gbára yóò bá di yà ọlọ́wọ́n bá dé kí ló kàn lọ́wọ́ yìí bọ́lọ̀ bá lọ́gá wo paasi tí ò ní fèyí yóò wá sọ̀rọ̀ lè fọlọ́ ọmọ wọn máa jẹ́ iṣẹ́ fún bọ́ bá fẹ́ fèyí yóò á ní ìwọ níbo ló ti ń bọ̀ ọlọ́wọ́n ni ọmọ yìí kò bẹ̀ èmi lọ́jọ́ sọ fún pé ọ̀dọ̀ mi lò.